táwo bá kú awo aṣòro lẹ́yìn awo, tọ́gbẹ̀rì bá kú ọ̀gbẹ̀rì aṣòro fọ́gbẹ̀rì, tí eléégún bá kú eégún ló máa ṣeré fún eléégún láti lè fi ṣe ẹ̀yẹ. Eléyìí la pè ní tíríbùtù Eleko ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà tó lọ síbi tágbà ń rè. Ekò jigijigi àdọ́mọlókó agbára ọ̀run rè o, ájọkùn má jẹ kòló, ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kó máa bá wọn jẹ. Igbó ìgbàlẹ̀ ti ìlú Ọ̀tà òun ni ẹ̀ ń wò yìí, tí àwọn eégún tó máa ṣe ẹ̀yẹ fún Eleko lénìí tí wọ́n ti dé tán ti ń fẹsẹ̀ rájó, nítorí kì í ṣe eégún ti ìlú Ọ̀tà nìkan ló máa ṣeré ń bí lénìí. Báyìí kì í ṣe pé ọdún eégún ń lọ lọ́wọ́ ni gbogbo alágbádá nìbá ṣeré, ṣùgbọ́n àwọn alágbádá tí ò tí ì ṣeré ọdún wọn ò ní ṣeré lọ́jọ́ ti tèní. Àwọn alágbádá tán ti ṣeré ọdún sẹ́yìn gbogbo wọn ló máa ṣeré lénìí. Bákan náà a rí àwọn eégún láti ọpẹ́ ìlú, a rí eégún láti ìlú Ìlaró tí wọ́n máa ṣeré ń bí lénìí, a sì máa mórúkọ wọn wá fún yín. Aṣọ yíyí ni àwọn eégún yìí ti ń dágbọ́n yí díẹ̀díẹ̀ ní igbó ìgbàlẹ̀ yìí. Eré ò tí bẹ̀rẹ̀ o, tẹ́rẹ́ bá bẹ̀rẹ̀ tán ríran wò níbi ẹ̀yẹ ti Eleko lénìí. Àwọn eégún tó máa ṣeré lénìí ara wọn lẹ tí wò tí wọ́n ti ń dé yìí. Àwọn olóyè ní ẹsẹ̀ wọn ti pé tí wọ́n ti wà ń kalẹ̀ yìí, àwọn olóyè ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà. Bákan náà gbogbo àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ni wọ́n ti wà ní ìkàlẹ̀ ní sẹpẹ́. Àwọn eégún alágbádá tí wọ́n máa ṣeré lénìí gbogbo wọn ló ti dé, ẹsẹ̀ ti pé. Àwọn ló ń wọlé tí ẹ̀ ń wò yìí.
eégún ló ti ń forí balẹ̀ fáwọn oníbàtà, bákan náà ó forí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Eégún tí ó máa kọ́kọ́ ṣeré ń bí lénìí òun ni ilé labádé ọpẹ́ ìlú. Láti ìlú ọpẹ́ ìlú ni eégún ìtìwá tó máa kọ́kọ́ ṣeré ń bí lénìí. Ibi ẹ̀yẹ ti Eleko òun la wà tí a pè ní tributo Eleko ọ̀jẹ̀ ti ìlú Ọ̀tà. Ilé labádé ló ń jó yìí. Lẹ́yìn tó bá jó, mo mọ̀ pé ó gbọ́dọ̀ dé ojú orórì Eleko láti lọ yí aṣọ ń bẹ̀. Ṣé mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan? Ojú orórì ti Eleko ní labádé ló ti yíṣọ yìí. Wọ́n ní májò pọ̀, ó tó níwọ̀n. Lẹ́yìn tí ilé labádé ṣeré tí ó ti wọlé, ayélabọ́lá ìlarò òun ni eré kàn báyìí. Ayélabọ́lá láti ìlú ìlarò òun lérè kàn báyìí. Sáré bí ayélabọ́lá bó ṣe ń kó mọ́lẹ̀. Lára àwọn eégún tó ṣeré lọ́jọ́ tèní níbi ẹ̀yẹ ẹgbẹ̀yìn ti Eleko òun ló ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ́yìn tí eégún yìí ti jó, ó ti wọ inú ilé orí ló wà tó ti ń sọ báyìí. Wọ́n ló tó ní báyìí. Eré kan láàbò ìdìrè ló kàn láti wá ṣe ẹ̀yẹ kẹyìn fún Eleko lénìí.
Ṣé wo bí láàbò ṣe ń ra alọ́yá inú ilé yá. Lábòdìrè ló ń yíṣọ lójú orí báyìí. Yàrá bó ṣe sọ. Lára àwọn eégún tó wá ṣẹ̀yẹ fún Eleko lẹ́ni tí eré kan òun ló ń jó tẹ̀ ń wò yìí. Lẹ́yìn tó jó tán òun náà ti wà ní orórì, ó ti wá iṣọ níbẹ̀. Eégún míì ló ti wà lójú agbo yìí tóun náà ti ń fi ẹsẹ̀ rajó. Òun náà ti wà ní ojú orí, ó ti wá iṣọ ń bẹ̀. Ayé kan lẹ́nu nà, ayé kan nínú ilé. Ẹyẹ kẹyìn tí Eleko òun ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́.